fààyè gba ìwọ. Ìyẹ̀wò ló pàdé ẹ̀kún àwòrán tó o bá lè ṣe ìṣẹ̀lẹ̀ jẹ́ ìṣẹ̀lẹ̀ kò ní kájú kó o sì ṣòro. Ìníwó rẹ tó bá mojú bí ìlàsàn jẹ. Yóò dẹran bẹ. Ó ti jó dídí màálù lónìí ó dópin ẹran. Ó dọ̀bẹ̀lẹ̀ wájú mi. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ó dọ̀bẹ̀lẹ̀. Olúwo wo ti wówó. Olúwo wo ti wòwò. Olúkú mo bí àdó. Àjà họ́rọ̀ mi họ́rọ̀ agbẹ́dúgbò orí ìṣẹ́. Márùn-ún ni wọ́n. Márùn-ún làpá. Márùn-ún làábì. Àwọn márààrún ni wọ́n pèrò pọ̀. Wọ́n gbọ́rùn mi láṣọ tẹ́jọ́ sí. Ọ̀run mi láti ọpọ́n fájáde gbà gbogbo wọn fojú kan pọ́n fá gbogbo wọn kú. Oníbo ló kù sí. Ọ̀nà sọ̀wọ́ àgbọ́mọ́gbà bíi tiẹ̀. Oníbo bá ṣe bíi tèmi ní. Orí wówó ni wówó wọlé. Orí ilé pèlè gbéńdà. Bẹ́lẹ̀kọ̀ bá rò pọ̀ tán. Yóò fìbò sí bọ́nu. Ègbọ́n bẹ́ẹ̀. Eyín lèmi rẹ̀ ṣẹ́gbẹ́gùn. Torí Ifá sọ pé ọta abẹnusọ̀rọ̀ adébáfú bàbá yẹ̀kúyẹ̀kú tẹ́ ń pè lọ yẹ̀kú. Kí ni ó yẹ̀kúrù lórí awọ? Èjì ọ̀yẹ̀. Ifá ni ó yẹ̀kúrù lórí awọ. Èjì ọ̀yẹ̀. Àṣẹ̀ṣẹ̀ jáde ọ̀gọ́mọ̀. Ọ̀gọ́mọ̀ ẹ̀rọjú Olódùmarè. Ẹ jẹ́ wọn lọ rẹ kìlọ̀ fún ọkọ dẹ́kun eré sísá. Igi ogi ló ṣe jù bẹ́ẹ̀ lọ ẹnu àrò ló sùn. Ó sùn sáàrò lónìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún. Àṣẹ̀ṣẹ̀ róńdè mọ̀jẹ̀sí. Ó ń ṣe ọ́ bí ogun bí ogun. Ó ń ṣe bí ìdẹ̀ bí ìjà. Wọ́n ní àṣà wọlé gbọ́mọ adìyẹ. Mọ̀jẹ̀sí sáré wọlé ọlọ́ọ̀tà àmọ́ra. Bọ́ọ̀gùn ọba ti ẹ̀dá wí fún mi kí ni gbẹ́kúndé ó ṣe fẹ́ yẹ tó gbọ́mọ ẹyẹ lọ. Ó ti gbàgbé pé para là bọ́kọ́. Òró là bájà gidọ̀ dẹ̀dẹ̀. Máa ń kí wọn aláṣọ. Òkú jíjẹ kí wọn àkàlàmàgbò. Bọ́lọ́gì ní bá gòkè tiẹ̀ lájà báyìí. Ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tókò ní. Bẹ́ẹ̀ ni. Gbọ́n bẹ́ẹ̀. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Bọ́ọ̀bá lọ gbọ́ bí ẹyọ lúgbọ́n tó mọ̀ràn bí àpábílẹ̀ yẹ̀yẹ̀ gbá ni. Bọ́ọ̀bá lọ gbẹ́jú ọmọ yóò gbénú karahun. Wọ́n bí yí ọ pé ọmọ ibi tí a fi kéré wáyé ha. Èmi àwọn ni mo gbọ́ wájú rẹ̀ yìí. Irú kú wo ló fẹ́ pa ọ́ nílé ayé kó wí fi ń gbọ́? Èmi. Ọmọ orú àrùn tí ó bí ọjọ́ sí kòtò ọ̀fìn ni. Òkùrọ̀ ni ọ́, àgbúrọ̀ tàbí èkó. Ibà ni agákálá sá ọ̀tẹ̀mọ̀rìwò ọ̀pẹ̀mọ́yẹ̀. Ọ̀tẹ̀mọ̀rìwò ọ̀pẹ̀mọ́yẹ̀. Ó ti gbàgbé gbígbó níyàn gàn lọ́sàbá fún ọlọ́gbọ̀mọ̀ sọ́ńdọ̀ tí abẹ́rẹ́ lọ rẹ̀ gbọ́dọ̀ dá. Ayé pakorobojú ayé wọn gbé odidi ayé korí omi. Wọ́n mú ọ̀dà dúdú wọn fi pàkájà lẹ̀. Àṣàdì ńlọ méje kàkúbà. Wọ́n ti jọ sàtàkà kó bá tó wọ́n tó wọ ẹ̀kú ẹ̀ tó lè rí mímú. Ó ti dàbọ̀rà ń gbogbo lẹ̀ jílẹ̀. Wọ́n tó rí gbogbo tó ṣe yìí. Onílọ́kù alágbẹ̀dẹ ò lè rọ gúdúgúdú. Ó dijọ́ tí àtàǹpà kó bá tó wọ́n tó wọ ẹ̀kú ẹ̀ tó lè rí mímú. Mo ti dàbọ̀rà ń gbogbo lẹ̀ jílẹ̀. Àṣẹ ọwọ́ rẹ̀ yìí tọ́jú ọ̀págun ọwọ́ ẹ̀ ọ̀ya gbélé ńlọ. Ẹnu ló fi wí. Gbélé ńlọ. Àbáwọn òṣàrẹ́ náà sọ̀rọ̀. O tó bẹ̀ ọmọdé ni ó láyà akẹ́bọ̀ jẹ. Èmi bó o bá gbà á ó sì dẹni ìbàdí. Para ni ọgbọ́kọ́ àjàgídá ọ̀dẹ̀dẹ̀ ọgbọ́dọ̀ yẹ. Máa ń kí wọn aláṣọ òkú níjẹ́ òní kú àkàràmàgbò. Mo wí àbí wọn ò ní. Àpẹẹrẹ wọn wọ́n rẹ̀ fún olóhùn rẹ̀ fún ìjọba. Ó ní bóun bá rẹ̀ fún kí ni ó ṣẹlẹ̀ wọ́n ní yóò kú. Ó ní bóun bá kú kí ni ó ṣẹlẹ̀ ọlọ́run ló lọ́ ìbò nílé olú àbó lọ́ba yìí. Ẹ fàyè gbà mí o, ẹ fàyè gbà mí. Mo ní ẹ fàyè gbà mí o, ẹ fàyè gbà mí. Lórí bó. Bí mo ṣe ṣàlàyé fún ọ, bẹ́ẹ̀ náà ni ẹ ṣe lò ó. Bó bá ṣe wá rí, kọ wá gbìyànjú àti sọ fún mi. Bàbá, ìtù kàn sí yín, bẹ́ẹ̀ ṣe pé ń lóhùn, bẹ́ẹ̀ náà ní lò ó, àmọ́ ìtù kàn sí yín, ẹ ṣé o. Àìdúgbò rẹ ni. Ẹ ṣé o. Abẹ́lá mọ́. Fágbèmí Fágbèmí. Olóyè irú ìpèjọ Fágbèmí ìgbẹ́jẹ́ yóò ṣe ní mọ̀sí sí ifá sùúrù tó ń dá sí ní ọ̀pá wa tán gbogbo òlu yìí àmọ́ tí fẹ́ẹ̀ kú tánú òlu àbọ̀ ọ̀pọ̀ ọ̀gbọ́n ni. pé kí ni.
èmi ni wọ́n mú ó pa mí bàbá tán ọgbọ́n mi lẹ́mí rẹ̀ ọgbọ́n sí. ẹyẹ ọkàrí ọmọ akin eléyìí ó sì fún ọ ṣe. kò tó wá gbókù balógun lẹ̀ kò gbé òkú balógun kalẹ̀. kí ló dà àbáyọ. ọ̀nà àbáyọ wà ọ̀nà àbáyọ tó wà ní wípé Fàyègbà yóò fìlú yìí sílẹ̀ ṣùgbọ́n àkótó fìlú yìí sílẹ̀ kábíyèsí ìlú wa gbọ́dọ̀ kú. bí kábíyèsí bá ti kú Fàyègbà ó lọ tí Fàyègbà bá sì ti lọ ìlú ó tú. ìlú ò tó gbọ́dọ̀ tú. ọ̀nà àbáyọ tó wà nù. ìdílé tí mo fi wá sọ pé a sì ní sùúrù náà ni. sùúrù ìní ọmú pọ̀ sùúrù bàbá ìwà àgbà tó bá ní sùúrù ohun gbogbo ló ní àfi ká ní sùúrù. ọ̀pẹ̀lẹ̀ òṣèké àfi tí oníkìrè ò bá gbọ́fá kábíyèsí ẹ mọ̀ mí dáadáa èmi gbábútú yẹ kẹ́ òró jìgànjìgàn lógún ọkọ mọ̀nàmọ̀nà lẹ́yìn òṣìkà àgbà tí ò ga jùgò tí lẹ́dógó wọlé àìdára ká má kù síbi kan a kì í gọ̀gọ̀gọ̀gọ̀ ká má lọ́gbọ́n kan nù kìkì àdúgbò tí ń ṣe ní bàtà ṣe ń sojú àgbẹ̀jọ tó lóògùn kì í gbé olóògùn tó bá gbé paramọ́lẹ̀ yóò kó yọnu kábíyèsí ó tá a bá rúbọ ẹ kù tá a bá ṣètùtù ẹ rọrùn alákejì gẹ́gẹ́ bí àwọn alálẹ̀ ṣe sọ. kágbèrè èmi náà mọ̀ wípé ikú mi nìkan ló lè lé Fàyègbà kúrò nílùú yìí. kábíyèsí ikú yín nìkan ló lè lé Fàyègbà kúrò nínú ìlú yìí tó bá wá jẹ́ pé ikú yín ló lè kúrò gbogbo ló tún ni. bó o gan ló ṣe rí bẹ́ẹ̀. kábíyèsí odù tó jáde sí yín òdì ni ọmọ bá dún ẹlẹ́kọ̀rọ̀ òdì pi ìrà pi ọlọ́gbọ́n dẹrùn ọlọ́gbọ́n jù. kí wàá lọ́nà àbáyọ. ẹbọ sùúrù làárọ̀. sùúrù tún ni. kábíyèsí bí bá ṣe kọ́ mi ni mo ṣe sọ. ẹ fàyè gbà mí o ẹ fàyè gbà mí mo ní ẹ fàyè gbà mí o ẹ fàyè gbà mí. àlejò ibà tóní kẹkù bá kọkọ ní kẹrẹ ayẹkẹrẹ Fàyègbà o ọwọ́ mi ti tẹ kú dà mo ṣe tó mo fẹ́ bẹ̀rẹ̀ kú tó bàbá bá yìí èyí tẹ láyé ẹ̀yin ìyá ẹ̀yin ọ̀rọ̀ mọ̀lẹ́mọ̀lẹ́ jẹ́ tán. Fàyègbà mi Fàyègbà èmi rẹ̀ ọjọ́ mú nǹkan lẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ àjọ mú nǹkan lẹ̀. Fàyègbà. Fàyègbà.
ẹmu ẹkì ṣé bí ẹran bí ọ̀rẹ́ yìí kí ni í ṣe yìí mo jẹ sí ẹ ṣe sùúrù ẹsẹ agbẹjẹ mọ́wọ́ ohun tójú àgbà rí tójú àgbà tuntun bọ́mọdé bá wo olú rẹ̀ ojú rẹ̀ ó fọ́ ọmọ balógun ìwọ sẹ́mi ó kéré o. Ó wá bèrè ikú tó pa bàbá rẹ̀ lọ́wọ́ ta ni. Láwọn ẹbí báyìí gbà mí, èmi ayé ìkáyé, mo ti wí fún yín, ó di dandan kẹ́ ẹ̀ fàyè gbà mí. Nítorí pé gbogbo ẹranko ní fàyè gbẹ̀kùn, ẹ̀ fàyè gbà mí ni. Ó di dandan kẹ́ ẹ̀ fàyè gbà mí. Gbogbo igi ní ìṣàlú àfọ̀mọ́ nígbó, ẹ̀ fàyè gbà mí ni. Níbo? Mo wọlá ọjọ́ òkúnlẹ̀ ìyá rẹ̀ náà lára jù. Àti pé mo rí pé mo ti sìn yẹn kò fẹ́ gbìyànjú. Torí ìjọ pé inú wa ò bá ní sí nílé. Kí eléré kéékèèké mọ́ gbòógì jù wá kọjá. Báwo la yẹ aṣọ rẹ̀? Ẹgbẹ́ orí òkè. Mo fún yín lẹ́rọ̀ ohun tí mo fún. Ẹ mọ̀ mo lọ́lé. Nítorí pé ọmọdé yìí ti pé ẹ ti pẹja, ẹ ti dájẹ́. Ọ̀rọ̀ gidigba lẹ́pẹ̀ yìí wọ́n mọ ilé ẹ̀rọ bá àwọn tó dé bẹ́ẹ̀ bá ti wá délé ẹ mú omi tó tutù mìnìmìnì bí omi àfòrọ̀ kan ẹ fi wò lápẹ́ délé ẹ wá mú omi gbígbóná àti lọ́fù. lóòrè ni ó ṣe ó di dandan kára rẹ̀ wálé. Kó má fi ìyá ẹ̀ kó sùn onídẹrẹ́ ń tan ìdí ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ èdè òdì. Mo ná ìgbín kí n tó bá wọn pajẹ́, mo ná ìràdà kí n tó gbìyọ̀kùn, mo ná ìbàrìbá kí n tó mọ̀ jọ́mọ̀ ọba tí ń tanná yìnrìn létí aṣọ adé àfọ̀rùn. Àlẹ́ yìí ò tí ì gbọ́n kankan. Lẹ́yìn ikú Balógun wàhálà wà. Sẹ́rí nígbà tí Balógun kú tán lọ́mọ rẹ̀ bá múra ọba lòun ò gbẹ̀sán kú bàbá òun. Ó wá dira ogun, ó sí gbẹ́rẹ́, ó ṣe gbogbo rẹ̀ kọ́dà ó jàsè jẹ, ó gbóbi di èèyàn mi, ó lóun fẹ́ gbẹ̀sán. Àbánitò kọ́ gbẹ̀sán o. Nígbà tí ó múra ọkọ̀ orílẹ̀ fàyè gbà. Ọmọ Balógun kan náà nígbà tó kọ orílẹ̀ fàyè gbà ló débẹ̀ ó sì bá fàyè gbà. Èmi náà mọ̀rẹ́kẹ́ báyìí mò ń wò wọ́n mọ̀rẹ́kẹ́ mò ń wò wọ́n wò súnmọ́ wọn. Balógun wá lọ́dọ̀ gbogbo tún méje tọ́dẹ̀ ń panugbó oníkọ́ pa kò wọ́n mọ́ rí. Lọ́ba bẹ̀rẹ̀ lọ́ba dọ̀fọ́lẹ̀ ó pè gèdè ó pa àyájọ́ ó pa àsán nígbà tó pe gbogbo ẹ̀ tán. Fàyè gbà wá wò báyìí ọwọ́ ló kéré ikú tó pa bàbá rẹ̀ òun ọ̀fẹ́ ọ̀pá ó nítorí pé wọ́n kéré ọwọ́ ni wọ́n ò mú ó ní wọ́n máa gbére lé bó ṣe ni wọ́n máa gbére lẹ́nu wọ́n ṣàrúre lé o bí ó kú ni bí ó yè àti ìmọ̀ ṣùgbọ́n ètè mi ò sọ fún yín òní pé ẹni tí ò bá mẹ́rù rẹ̀ lọ́sàn-án tí ó mú lóru tí ó mú ìdájí àbí èyí tí ó jáde lọ́sàn-án gan tóòrùn bá yọ kó tètè kó nù lù nítorí pé nǹkan ti ń ṣẹlẹ̀ o. Four.
Bàbá àti òjò títí àròjò ẹ̀rọ̀jò àrí o wàhálà dé ẹ dákun ṣé sófo ti wá mọ̀. ṣé wọn náà láti ń bọ̀ ta lọ sọ fún wọn páàrí wọn. ẹ ti tún fọ̀ fún sófo. bẹ́ẹ̀ni. mo dáná bó o wá ní sófo ti ṣe bó o ló ti ṣe ń gbà. bàbá kí la sọ fún sófo tó báyìí ni ó gbà bọ́yọ ni ó di tètè nílé fàyè gbà. mo dáná ọ̀nà bolo wá gbà. bàbá tí a rí ọ̀nà bí igi ọdún ọ̀nà bẹ̀ ló gbà ọ. ọ̀nà bí igi ọ̀nà ìdí ọdún. bẹ́ẹ̀ni. ẹ máa lọ ẹ máa lọ. jáwé mọ lọ lé ní tíya. ẹ ṣe wo ẹ sá ti tún sọ fún. yóò dá mọ̀ pé èmi ò Sádíkù. níbo ló dà. ibo ni ò ní dà. sórí ní ọwọ́ tí mo wà tó o bá ń gbọ́ nípa èrè ní dìgbòlúgí ní ẹ̀yà go fún èmi tí mò ń jẹ́ bẹ́ẹ̀ ni sórí ẹ ti ń bá bù kẹ́ báyìí yóò mọ̀ pé nǹkan bù ń jẹ lọ́wọ́ tí mo wà ojú mi ti ran kó. èmi náà rí kójú rẹ̀ pé ojú rẹ̀ ilé pọ̀ kí ni ti ń ṣẹlẹ̀ gangan ṣé lórí ìtòjó ti ń bẹ́lẹ̀ yìí náà. ọ̀rọ̀ òjò ló pè bá ń lo òfin dà lálẹ́ gàràgà ìwọ wo fààyè gbà ọgbà ọmọ òjò ó tún gbàyàwó tèmi ó tún wá gbòjò pamọ́ ṣé wàá mọ̀ wòran kọ́ pa òjò ni kí lọ tí mò ń lọ́dọ̀ rẹ̀ báyìí ìbọn tó rí yín fi fọ́ orí rẹ̀ ni. ẹ ṣe báwọn àjòyè sì ti lọ bẹ̀ ó de ká sì gbábọ̀ lẹ́nu wọn náà àbí bò ni. ó Sádíkù yìí gbọ́ àbọ̀ kankan ibi wọn náà lọ sọ fún mi ń jọ́ kìnìún àná pé dí ọmọkùnrin ò tó torí bí mo ṣe wá wà yìí mo ti dọkùnrin mẹ́ta àtààbọ̀ oògùn lórí tó dúró yìí mo múra gidi ni mo múra tán ni ọmọ pé tí n bá bínú tán kò sẹ́ni tó gbéná wojú mi sórí tí n bá débẹ̀ yín fìbọn fọ́ lórí ni. sọ̀rọ̀ pé mi náà sọ fún ọ pé dí ọmọkùnrin ò tó yípe kéèyàn ó múra ni nígbà tó ti wá sọ yípo ti múra nísìn ọkàn tèmi náà ti balẹ̀ inú tèmi náà sì dùn sí sọ wá rí i pé èmi ti yẹ wọ pé èmi burú èmi ya wèrè gan mo sì burú gan mo sì ṣẹ̀ṣẹ̀ fìbọn bà tèèyàn jẹ́ sọ wá rí ìrìn fẹ́ kọjá pé wọ nìkan lọ́ọ́ lọ èmi àti ẹ̀ lájọ lọ. fàyè gbà ni sọ̀rọ̀ pé mi ti ń pààyàn tipẹ́ mo ti ń fìbọn bà tèèyàn jẹ́ tipẹ́ kì í wá ṣe pé ìwọ ló yìnbọn èmi ní yìnbọn ìwọ kàn tán fàyè gbà jáde tọ́ bá ti tẹ̀ dáre báyìí èmi ní ìrọ̀bọ̀n lù ọ̀bẹ ìmọ̀wọ́ rẹ wá. ìwọ ọlọ́pàá àjọ lọ ní. èmi ò pè jáde ọ̀nà balẹ̀ ni bọ́bá ṣe ń jáde báyìí. ọ̀fọ̀ orí ẹ̀ ni kọ́pọ̀lọ́ rẹ̀ ò tú kálẹ̀ báyìí. mo ti wà kíkì. ó dúró dáadáa ó dúró re. ọ̀kadì ó dúró re. sọrí èyí tó wá ṣeun sọ̀rọ̀ pa àròjò. àròjò. ìwọ nìkan náà sì lọ̀rẹ́ tí mo ní inú àbáyé tá a jọ ń rìn ìtún ní di ọ̀rá. kábíyèsí kábíyèsí ẹ má má fàyè gbàbànújẹ́ torí pé ìbànújẹ́ kì í pẹ́ sunwó rẹ̀ jù rádaràda àti pé ìbànújẹ́ èyí èèyàn ráàyè tàbí tí bá ń bẹ inú ẹni kábíyèsí ìrònú yìí kí kàn ẹ jẹ́ à ń bu ọ̀nà wo làájọ dásùn tí ń bẹ ńlẹ̀ yìí. àṣepà apá làwẹ́ ajẹ́ okòwò asọ́nìkà fi di ẹ̀dá náà olùkóso wa ní bínú tọ́mọ ìyáwó gbogbo ẹ̀ wá lójú pọ̀ báyìí ṣùgbọ́n náà mọ̀ wọ́n ní ikú mi nìkan ló lè lè báyìí. ẹ̀rọ bí ẹ ṣe bí àpè mo gbà bẹ́ẹ̀ ẹ ṣe bí àpè èmi náà gbà bẹ́ẹ̀. Ifá wa tún ní tó bá jẹ́ nípa sẹ́yìn nípa ìgbàgbọ́ àṣìpá ó bomi sínú lọ́kàn lóòótọ́ tó dànù gbóná sínú lọ́kàn àmọ́ síbẹ̀síbẹ̀ náà ìròyìn kíkà kábíyèsí ọ̀nà tá a bá tún rìn ní àjọ mọ́nà kan àwa ta. ọ̀nà wo làbà tún tọ̀ sórí báyìí láyé òkú kò rí bẹ́ẹ̀ láyé àrẹ̀sẹ̀ kọ́ láyé ọwọ́ àrùn gbọ́ àyà tó
bá wá kọ wájú sí mi ẹ̀jẹ̀ ń ta tó bá kẹ́yìn sí mi ẹ̀jẹ̀ ń fà tó bá kẹ́yìn. àwọn fún orí ọba mi sọ fún kábíyèsí pé èmi pẹ̀lú rẹ̀ á ní ọ̀ torí a gbọ́dọ̀ fojú rìn jù báyìí ìlú àti kábíyèsí torí n tó wà lẹ́yìn kábíyèsí ní ògbẹ́bọ yìí kábíyèsí ní ògbé ojúbọ alálẹ̀ ìlú yìí ni ó sì gbé lọ níbi tí wọ́n ti máa ń dé àwọn kábíyèsí tó bá fẹ́ jẹ nílùú tó ti máa ń dé wọn ládé àmọ́ ó léwu ewu ń bẹ ń bẹ o gbogbo yín báyìí lẹ́wàá múra gbogbo yín báyìí pàápàá ìwà wo tẹ́ẹ̀fì tìlẹ́yìn tí ó fi lọ láyọ̀ tí ó fi bọ̀ láyọ̀ tí gbogbo wàhálà òfin tán lù yìí tẹ́ kó mọ̀ ké bí eku tẹ́ yóò mọ̀ kó ké bí ẹyẹ fún ọmọ èèyàn ó fọ̀n bí ọmọ ènìyàn wá wò awo sọ ń gbọ́ mi yóò fi dé alẹ́ ni ó sì fi padà àmọ́ èmi pẹ̀lú rẹ̀ nìkan náà. ẹ̀dọ́ ọlọ́kan kan sì gbọ́dọ̀ rí ọ̀dà òun ṣàlàyé fún kábíyèsí bẹ́ẹ̀ sì rán mi tẹ́lẹ̀ ó sì dá mi lójú pé yóò gbé torí pé nílùú náà níbẹ̀ kí ló bàjẹ́ àwọn náà wà fi àdúrà àti tìlẹ́yìn torí pé ẹsẹ̀ ní síwájú agbọ́n ní ẹsẹ̀ méjèèjì àjíjàjù ọ̀nà ìgboro yẹn kábíyèsí yóò lọ rí yóò bọ̀ rí yóò lọ rí ojú rere là fi owó ojú rere là fi wà tẹ̀lẹ̀kẹ̀ jẹ̀bẹ̀lẹ̀ là tẹ̀lẹ̀kẹ̀ ìran abẹ́ àmọ́ akẹ́ ẹgbẹ́ kọ́mọ́ rẹ̀ kọ́mọ́ tàti wèrè yóò lọ rí yóò bọ̀ rí wọ́n ṣàlàyé fún mi kéèké. ẹ̀yin ò wà ní dákẹ́ ẹ̀yin dákẹ́ torí ìrọ̀rùn ikú òní ìrọ̀rùn yẹ o. ọlọ́run nígbàgbé ẹ̀yin ẹ̀sìn àdúgbò ìlú yóò túbà yóò túṣẹ́. kábíyèsí kábíyèsí ẹbọ tó o fẹ́ gbé ẹbọ ìtura fún ìlú ẹbọ tí ò mú ìlú ìkó tó o sí. àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọn ó tì ọ́ lẹ́yìn ò ní ṣàṣetì bó ti wá lọ ìdí irúnmọlẹ̀ ìlú tí wọ́n ti máa ń búra fáwọn bàbá rẹ̀ tí wọ́n ti ń búra fáwọn ọba tí wọ́n ó jẹ kí wọ́n tó dádé ibẹ̀ ló ń gbé lọ. ìṣẹ̀dá rẹ̀ ó sì hàn débẹ̀ orí àwọn bàbá rẹ̀ ó sì hàn débẹ̀ wọ́n ò jẹ́ olóláyọ̀ kan ọ̀bọ̀ láyọ̀ alálẹ̀ ìlú yìí ọ̀jẹ̀ olóláyọ̀ kan ọ̀bọ̀ láyọ̀. bọ́ bá sì ti wá dọ̀hún tó gbé kalẹ̀ tó bá ti wá lọ lójú ọ̀nà ọ̀ọ́ni pàdé abẹ̀mí kankan lójú ọ̀nà kábíyèsí bó bá fi lè pàdé abẹ̀mí. kábíyèsí bó bá pàdé ohun abẹ̀mí ó léwu àmọ́ ọ lọ láyọ̀ ọbọ̀ láyọ̀. bó bá ti wá dọ̀hún tó gbẹ́bọ̀ ìkalẹ̀ tí orí rẹ̀ tì ọ́ lẹ́yìn tó gbẹ́bọ̀ ìdédé òòṣà yìí tó wá gbé kalẹ̀ bó bá ti ń gbé kalẹ̀ báyìí tó yé padà àdó tí mo fẹ́ fi sí ọlọ́run ọ yọ kúrò ọ wà yọ kúrò tó bá ti gbé kalẹ̀ tó yí padà wọ́n bójú wẹ̀yìn ọ yọ àdó ìkó ọ lọ láyọ̀ ọbọ̀ láyọ̀. lódò ọ̀sán lọ. ọ̀pọ̀ bọ́ọ̀lù jábọ̀ bọ́ọ̀lù jábọ̀ o. ọlọ́rin ọkùnrin ìpà ìdẹ́tò ìpà ìfẹ́kùn àwọn títò tó bá mú lọ sáré tó mú wáyé ní òkú padà ọlọ́rin ọkùnrin ní ìlọ́ọ̀bà mi. wọ́n má fi ìyá ẹ̀
kó sùn onídẹrẹ́ ń tan ìdí ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ èdè òdì mo ná ìgbígín kí n tó bá wọn pajẹ́ mo ná ìràdà kí n tó gbìyànjú mo ná ìbàrìbá kí n tó mọ̀ jọ́ ọba tí kan náà yìnrìn létí aṣọ adé Ọ̀rúnmìlà nígbà tó ti ìkọjọ́ ọ̀run pọ̀ wálé ayé Ọ̀rúnmìlà rìn dódò Olúmẹrí ó ní igi ọ̀kànlérúgba tí ń bẹ nínú igbó ọdún nìkan ní dán wọn wò ọmọ aráyé má ṣe dán mi wò àròrìn rógun mọ́tì ọmọ ọ̀lẹ́lá Yorùbá ibi gbogbo ló gbalagbára ọgbọ́n ajigidẹ́rù oògùn nù bábọ́jú bá relé ìwòran ariwo lásán ló lọ gbọ́ yẹ̀yẹ́ ò lè rí nǹkan ayé ẹ mọ̀dán mi wò adìẹ ni mí n ò lọ́rùn ẹrù oko. kó àṣeyọrí ẹbọ wa ti fẹ́ ìlú ìtìrógbó ti ráàyè kábíyèsí kò sí wàhálà ó wà farabalẹ̀ dáadáa ọba tí yóò bójú bá farabalẹ̀ yóò rí bó ó rí gbogbo tó rí kábíyèsí ooru lẹ́fi dẹ́yìn o nígbà tẹ́ bàbá mi sá fún alẹ́ lẹ́fi padà ní bàbá ṣe gbogbo ìlú. mo ti bá wòlé dànù àká lórúkọ tá a pọ̀ sí okùnkùn gbẹ́lẹ́dù lórúkọ tá a pè àgbàdúgbò bíríkù lórúkọ tá a pè amújẹ ènìyàn mọ́nìyàn lórúkọ tá a pè kò náà mo ti bá wòlé dànù. ìwọ ni kéèyàn mọ pàrọ̀ ìwọ kọ́ ló pa ìbọn ọwọ́ mi òun mo fi pa a jẹ́ pé bíyàn ṣe kú nù ṣé bẹ́ẹ̀ ni fàyèbà mi ò ṣe kú nígbà ó jẹ́ pé fàyèbà mi tó pa bàbá rẹ tú ẹ báwọn ṣé bàbá rẹ ò bá ti mọ kú báwọn ìbọn ọwọ́ tèmi òun ni ohun tí mo fi pa ni. bàbá mi àmọ́ bàbá tèmi fún ẹ ayé rẹ ò ní dá ayé tèmi ò ní kú dá bẹ́ẹ̀ mo sọ fún ọ. ìyẹn mi ẹdùn mo ti bá òun ṣeré sùn sọ lálàpọ̀ ọ̀nà mi rí ni ayé ìyá rẹ̀ ò ní dáa bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ìyá mi kí n sì fún ọ lẹ́bùn ilẹ̀
ó kọjá yìí ń ká sí ọmọ ó kọjá yìí. èmi ni ẹ máa bá àbọ̀ òní tó sì bá mi. ṣé o lọ sí wá dàkú kàtà ọmọ àṣetà ní ìgbàgbà. mo ò kó mú lérè ni. kí ló wà sí. àṣọ ti àmúlé. kí ló ṣe. kí àwọn ọ̀gbọ́dọ̀ mọ̀ mí o ọ̀gbọ́dọ̀ mọ̀ mí o ọ̀gbọ́dọ̀ tó ẹ̀ láwọn rẹ̀. irọ́ ewọ̀ ilẹ̀ ilẹ̀ ilẹ̀. mo ní ẹ fàyè gbà mí o ẹ fàyè gbà mí lórí gbogbo igi nígbó ní fàyè gbági ìrókò ẹ fàyè gbà mí ká ẹ fàyè gbà mí gbogbo ẹyẹ ní fàyè gbẹyẹ ọ̀kín ẹ fàyè gbà mí gbogbo ẹranko igbó ní fàyè gbà kìnìún olólàjù ẹ fàyè gbà mí mo ní ẹ fàyè gbà mí o ẹ má ṣàì fàyè gbà mí alára ẹ fàyè gbà mí ajérò ẹ fàyè gbà mí wẹ́rẹ́wẹ́rẹ́ ni mo dé bí èyí alẹ́ mo dé kùtùkùtù bí èyí ìyálẹ̀ ta tí kùkù ṣe wẹliwẹli nígbó ẹ fàyè gbà mí níṣojú olóko olóko ajá lámì èdì kì í di agbe ó má lè fìyẹ́ ẹ̀ dáró èdì kì í di àlùkò ó má fìyẹ́ ẹ̀ kó sùn onídẹrẹ́ ń sọ ìdí ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ èdè òdì mo ná ìgbígín kí n tó bá wọn pàjẹ́ mo ná ìràdà kí n tó gbìyọ̀kùn mo ná ìbàrìbá kí n tó mọ̀ jọ́ ọ̀rọ̀ yìnyín lẹ́jọ́ ṣọ́. dáadáa ni. gbọ́dọ̀ wá dà báyìí. nígbà tó ti. mo ń bọ̀ láti ilé mo wá mọ mu mo wá ní kí wá bẹ̀ pé ọ̀la ni ìpàdé àwọn ọ̀dọ́. ìpàdé àwọn ọ̀dọ́ kí wàá ló wá kàn wọ́n pẹ̀lú ìpàdé àwọn ọ̀dọ́. ẹmu tí mo mu ó fẹ́ fi ṣagbára. ó fẹ́ lọ bá fàyè gbà débì rẹ̀ ni wọ́n ń pè lọ́dọ̀ fàyè gbà. ọba àlùwà gan-an ó ṣe é tì àwọn tó lágbára nílùú wa ó ṣe é tí wọ́n di dìrín lásán lásán ló wá fẹ́ lọ bá fàyè gbà. èmi kọ́ èmi ń sọ dìdìrín. kí wàá ní ọ. Ikọ̀ ló mú wọ́n mẹ́yìn jẹ́ kí n padà mọ́. Ó yá padà. Ọdún mẹ́yìn rẹ̀ díẹ̀. Èmi. Ó ti yé mi. Ẹlẹ ó ti yé mi. Ọlọ́ni kìíní. Olórí burúkú ti sá lọ. Ṣé dábì? Àjọ lọ ni. látòru àná gbàgede mi lẹ wá sùn kalẹ̀ sí ojúde mi lẹ wó sí ó ti dá a báwọn ohun tójú aláìgbọ́rọ̀ ń rí lójú yín ò rí nítorí pé iná tí ò gbọ́rọ̀ àpọ̀jù rẹ̀ sómi ni. Olódùmarè ló yọ yín lọ́wọ́ mi lónìí ọṣẹ tí n bá fi yín gún gbogbo aráyé ò bá rí àmọ́ wọn ò wá ní ṣe báwọn mọ́ nítorí ìró ayọ̀ tí mo gbọ́. wọ́n ní bí ajá bá forí kómi yóò mọ̀nà lé olówó rẹ̀ ilé.
Olódùmarè ó mọ̀ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ rẹ ọba tẹrẹrẹ kárí ayé ọba ọlọ́wọ́ gbọgbọrọ ọba àná ọba òní ọba tó màná tó mì ní tọ̀tún la òru lójú mo dúpẹ́ lọ́wọ́ rẹ Olódùmarè ó pé ọdún 7 lónìí bó bá ti wá yá kí pẹ́ mọ́ n ò tún ní wọlé. ààrẹ ní mí arìnrìnàjò ní mí ibi tí mo ti ń bọ̀ ó jìn díẹ̀ nígbà tí ó wá ń fẹ́ ṣe bí ẹni rẹ̀ ra ni mo fi ní kí n bọ́ sábẹ́ àbàlẹ̀ kí n sinmi nítorí pé mo ti rìn kẹ́sì mọ́ wò ó mo sáré títí kí n tó mọ fádá mo rìnrìn gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ kí n tó mọ bùdà mo bá wọn rìn jìnnà kí n tó máa wó ṣe ifá kan ni wọ́n dá fún mi
ó ní kí n sáré títí kí n tó lè kásọ̀ mi. ilé tèmi ò jìnnà síbí màá mú yín débẹ̀. arákùnrin ó kọ rẹ kí n gbé. Adéoyè. Adéoyè. ẹ fàyè gbà mí o, ẹ fàyè gbà mí. lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o. balógun balógun nílé balógun lóko òdídí ni ọ́ wọ́n máa fò dídí gun tí bàbá yín bá fi wájú dígun wọn á tún náà fẹ̀yìn dígun. káàlì mo dúpẹ́ lọ rẹ̀. mo ti fẹ́ wọ́ pè bí oṣù káràbàtà o sì rẹ̀ ẹrù àgbà. balógun ẹ̀rù ń bà mí. ọba àná tó gbéṣẹ́ adéṣọ̀kan olódùmarè nìkan lọ́mọrú tí fi ṣagbára mo wádìí agbára ẹ̀ títí mo rí mo tọpasẹ̀ agbára ẹ̀ débì kan wọ́n wá jí ó yé mi wípé èèyàn lásán ò lè gbàrú agbára wọn èèyàn tó lè gbàrú ẹ̀ tí wọ́n lè fi lẹ̀ fún lẹ́ni tó bá jọba ó sì mọ̀ pé olórí olórógun lè ní ìṣọba àmọ́ ìwọ gan ní àjò tó rìn òun sì júwe fún un ó dé bí wọ́n ti fabẹ́rẹ́ gúnyán tí ò gbọ́dọ̀ lẹ́mọ́ níbi tí wọ́n ti fèkú ẹ̀pá ṣebẹ̀ tí ò gbọ́dọ̀ jò dànù níbi tí wọ́n ti fodó òbílẹ̀ jẹun ibi wọ́n ti gbìyàn pupa lórí ẹni pupa lọ́dọ̀ àwọn abàtẹ́rọ̀ gọ̀dù
ṣe ń dọ́kọ̀ dúró lọ́sísì ọgbọ́n. Adéròmú lẹ́yìn náà tí ń fi abẹ́rẹ́ gúnyán tí ò gbọ́dọ̀ lẹ́ mọ́. Ibi ni wọ́n ti ń fi èpo ẹ̀pà ṣebẹ̀ tí ò gbọ́dọ̀ dàrú. Níbi tá a wà yìí ni wọ́n ti ń fi odó dùbúlẹ̀ jẹun. Kí ló fẹ́ ká ṣe fún ọ gangan? Iye ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ a sì gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ gbà mí, mo fẹ́ gbàgbára kí n lè di orípò bàbá mi, kí n lè pẹ́ láyé. Ẹ gbà mí ìyá. Adéròmú, ìtì ọ̀gẹ̀dẹ̀ lásán ni tó bá wà yìí kò tó nǹkan tá à ń yàdà bẹ́ rárá. Àti dórípò bàbá rẹ kékeré bí ń tí báyìí mọ̀ ni, àmọ́ ǹjẹ́ wọ́n ṣetán àti pé n tá a bá fẹ́ ó ṣe fún wa. Ìyá, gbogbo ohun tẹ́ bá fẹ́ ni mo ṣetán láti ṣe. Ó ṣetán? Mo ti ṣetán. Gbogbo tá a bá bí ọ́ kó o ṣe fún wa àì òun ló ṣe. Wá rántí wípé o kò sí bá ṣe lè fún ọ ní nǹkan tó àwa náà gba nǹkan padà o. Mi náà mọ̀ pé ẹnu fífún òkè dóyàmùyàmù. Adéròmú rò dáadáa o, ronú sí ẹ̀jẹ̀ tó bá fẹ́ jẹ́ dáadáa torí èèyàn ò ní wọnú omi tán kó tó máa kígbe òtútù ọ̀hún. Ìyá. Bíjì báwo. Ayayaya. Láti wọnú ìlú wa, bí wọ́n bá ti wá wọnú ìlú wa. Báwa yín mi lẹ́ẹ̀kan náà, bá yín mi lẹ́ẹ̀kan náà, bá tẹ́ mọ́lẹ̀ báyìí. Ẹ tẹ́ mọ́lẹ̀. Ìyá. Ọ̀dàlẹ̀ balẹ̀ kù ní bá dalẹ̀ yóò balẹ̀ lọ. Ìwọ lọ tú àṣírí tiwa. Kò yẹ kó jẹ́wọ́. Àṣírí. Ní kòtòkòtò tó sọ ìwọ ni wọ́n dalẹ̀ gbogbo tí a dé níbí sẹ́tọ̀ ni fún wọn láti lọ tún ẹ dúró ná àti pàápàá wípé ṣé bá ṣe wà lójú kan náà bí adágún mi
àrítajà àárọ̀ ọ̀dẹ̀wọ̀ ibi nìkan la wà ẹni tá a tún wá rí tó fẹ́ tú wálẹ̀ àti wípé kálíkò tú wálẹ̀ o èdìdí tí wọ́n èdè wa mọ́ ẹ̀ tí ọba yọ bóò ni wọ́n ṣe ráàyè jáde débi pọ́ lọ sọ kótókótó tó ń sọ jáde. ó ní èdè etí olówárí ọlọ́ọ̀tà ṣìrí ìwọ ọ̀dàlẹ̀ wọn ń perú rẹ ẹni bá sì ti hu ọ̀dàlẹ̀ ó di dandan kó balẹ̀ lọ. kò lè ṣe bó ló ṣe pẹ̀lú wa mọ́ àwa náà yọ̀ǹda rẹ̀. ẹ kọ́ra yín sọ̀hún arájú jẹ̀kọ̀ bọ̀bùn dẹ́kọ̀ rẹ̀ kéré kí ni nǹkan náà ẹ wo wọ́n ṣe mọ́ ẹ wọ́n ṣe mọ́ jẹ. ẹnìkan èso ìṣòro ẹ̀kọ́ mọ́ làbọ̀. ayé àkàmọ̀rà ayé àkàmọ̀rà ayé àkàmọ̀rà. ó dí fọ́lọ́mọ àwáyé wọn ní kó rúbọ ọkú tán ikú kọ ikú ọ̀pá 20 ọdún lónìí ìlú Adánlá òkè rẹ̀ ń bẹ láì fún kàndírí gbẹ̀ngbẹ̀ng ní tòkè 100 ọdún lónìí ìlú Adánlá òkè rẹ̀ ń bẹ láì fún kàndírí gbẹ̀ngbẹ̀ng ní tòkè. ní àkàkà tán ẹni ara nífẹ̀ẹ́. bẹ́ẹ̀ ni àwa là ń yé kan jù sẹ́yìn ẹlẹ́yìn. ẹ̀yin aráàlú Adánlá ẹni bá ní kí là á ṣe òun là á ṣe é hàn. àṣẹ àṣẹ. wọ́n ní ẹ mọ́ ṣẹ̀wẹ̀ ṣẹ̀wá aáyán tó ṣẹ̀wá ń kọ́ kò lóró wọ́n ní ẹ mọ́ ṣẹ̀wẹ̀ ṣẹ̀wá ìgbín tó ṣẹ̀wá ń kọ́. ibikíbi tó a bá wà ìwọ báyìí ó yá gbéra kó o dìde. fààyè gbà o ọmọ agbọ́ ṣẹ̀ṣẹ̀ fàyàlé. ní òkùlé mọ bí odù tó wù ìwọ lọ máa gbọ́ fàtìbìtì lọ sórí iṣẹ́ ń bẹ lọ́wọ́ rẹ tó ṣe. sọwárí ìgbà yìí ẹ̀ẹ̀kan láàrin òṣùpá kan ní ọmọ ọ̀rọ̀ iṣẹ́ tí mo wá lọ wà lọ́wọ́ rẹ tó ṣe rèé o sórí gbogbo àsìkò tí bá ń ti ń rọ̀ báyìí wọn ò gbọ́dọ̀ jí ọkàn lẹ̀ o ọ wàá ṣe láàrin ọdún 7 gbáko tí ó bá ti wá kanlẹ̀ títí tọdún 7 fi pé o ti yọ ìlú Adánlá nínú ewu ni ṣùgbọ́n àsìkò tó o bá gbé tí ọ̀kan lẹ̀ inú ìnira ńlá nìwọ náà wà o wá rọjú tó o bá ti wá rọjú láàrin ọdún 7 gbáko o ti yọ ìlú Adánlá nínú ewu ni ewu náà sì pàwòjì tó o bá lè ṣe bẹ́ẹ̀ yóò dà púpọ̀
ìlú adánlá ò ní gbàgbé rẹ ò ṣe mo dúpẹ́ yìí. ẹ fàyè gbà mí o ẹ fàyè gbà mí mo ní ẹ fàyè gbà mí o ẹ fàyè gbà mí torí gbogbo gínígbó ní fàyè gbági ìrókò ẹ fàyè gbà mí ká ẹ fàyè gbà mí gbogbo ẹyẹ ní fàyè gbẹyẹ ọ̀kín ẹ fàyè gbà mí gbogbo ẹranko igbó ní fàyè gbà kìnìún olólàjù ẹ fàyè gbà mí mo ní ẹ fàyè gbà mí o ẹ má ṣàì fàyè gbà mí alára ẹ fàyè gbà mí ajérò ẹ fàyè gbà mí wẹ́rẹ́wẹ́rẹ́ ni mo dé bí èjì alẹ́ mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta tí kùkù ń ṣe wẹliwẹli nígbó ẹ fàyè gbà mí níṣojú olóko inú ìnàgbó fi ń gbalẹ̀ kótótótó ńlá já lámi èdì kì í di agbe kó má lè fìyẹ́ ẹ̀ dáró èdì kì í di àlùkò kó má fìyẹ́ ẹ̀ kó sùn orídẹrẹ́ ń tan ìdí ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ èdè òdì mo ná ìgbíkín kí n tó bá wọn pajẹ́ mo ná ìràdà kí n tó gbìyọ̀kùn mo ná ìbàrìbá kí n tó mọ̀ jọ́wọ́ ọba tí ń tanná yìnrìn létí aṣọ adé Ọ̀rúnmìlà nígbà tó ti ìkọ̀lé ọ̀run pọ̀ wá ní ayé Ọ̀rúnmìlà rìn ìdódò Olúmeri ó ní igi ọ̀kànlérúgba tí ń bẹ nínú igbó ọdún nìkan ní dán wọn wò ọmọ aráyé má ṣe dán mi wò àròrìnrógun mọ́tìdí ọmọ ọ̀lẹ́lá Yorùbá ibi gbogbo ló gba lágbára ọgbọ́nra jìgìdẹ́rù oògùn nù tábọ́jú bá relé ìwòran ariwo lásán ló lọ gbọ́ yẹ̀yẹ́ ò lè rí nǹkan kan ayé ẹ mọ̀ dán mi wò adìẹ ni mí n ò lọ́rùn ẹrù oko. fàyè gbà. gbogbo
gbági ìrókò ẹ fààyè gbà mí ẹ fààyè gbà mí gbogbo ẹyẹ ní fààyè gbẹyẹ ọ̀kín ẹ fààyè gbà mí gbogbo ẹranko igbó ní fààyè gbà kìnìún olólà.